lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi bi wo ba gbagbo anu ma wa ori amen le ko anu re si amen olorun be owo amen ira yo se mo lara amen gbo re a jade amen awo re atan amen oro njade pelu agbara loruko jesus oro e ma tu aye ese amen oro e ma tu aye ese amen aye re ma netuma amen o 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 ma netuma amen yo de dara fun o amen jesus oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbare mu Idiobi Airport Area ni ilu Ibadan Waka lo si Seed of Christ Golden Church Olorun Mustafa joko si be tun se Ninu ajo atadu 50 days fasting prayer Apalase fun apostle to SMO Mustafa JP Baba Sebi Oba lododun ye ti 2021 gbogbo alase yori e ni Jesu kepe o ye je lo gbadura Your Sunday, 17th January, the Sunday, 21st March. The yes, you think I'm a little bit of a power of success. We are going to be at 2021. Already, we're going to show us the floor. Effective person. You are like, you got a lot of fun. You are supposed to ask them to step up. I said, you are not going to be there. I say, you are not going to be there. But what Sunday? I'm going to make your wood and it's not going to be there. I'm going to let you say, you are going to be on Wednesday. Bẹ̀rẹ̀ láàgó mẹ́sàn-án. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Golden Church International. Láti ọ̀rẹ́ méjì, Hope Junction tàbí Airport Road. Ẹ̀sìn fún olókàdá pé Chọ́ọ̀ṣì ṣe bí ọba rẹ̀ lọ. Láàrin àwọn àgbàdua 50 days ti 2021 yìí ni ó. Ọ̀rẹ́ wa wá gbàdúrà kí ìwọ náà máa ṣe bí ọba. Ọlọ́run ìyè àti agbára, Olúwa mo jáde láti rán ọ̀rọ̀ rẹ jáde sí ayé àwọn ìránṣẹ́ rẹ, àwọn ènìyàn rẹ, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ, àwọn tí wọ́n ti ń retí. Lati gbọ oro iyanu ni asale yi ati awon to se ngbo mi ni igba koko oluwa mi olorun mi je ki oro iyanu ti won ran jade ko tu aye won se loruko jesu amen bi iwo ba gbagbo oro ti o jade yi o ma sise agbara nu aye e amen wa rowo olorun amen aye e de ma nituma amen jesu oluwa wa amen now mo fe ka fara balẹ lati gbo oro ti ba tin so oro yi jade ma ma ran oro jade toro gboro sisi agbara nu aye ko kan gbagbo ni ni ayajo oni ojo jimo loruko jesu te nasareti gbogbo en to ba dide to ba ladu are oni gba loruko jesu orun akoju ijasi amen bo lorun akoju ijasi amen so fun pe tin ba tin so oro jade won ma ran oro jade ni asale yi de ma grab awon oro yen tori yo si se agbara awo iwe luke ikejo ese ikokala gospel according to saint luke chapter 8 and verse 11 eba me kajade kilo wi nje nje owe na ni eyi owe na ni eyi irugbe ni oro olorun irugbe ni oro olorun oro ti mo ran jade oro olorun ni irugbe ni o mo nipa irugbe mo lanfani lati mo nipa irugbe nitori pe ise ti baba tu bi mi lomo nse ise yi o je ki iye mi ko si o je ki mo nipa ohun ti won pe ni irugbe bi iwo ba gbagbo ni asale yi oro ti njade yi o ma je eso irugbe sinu aye re a wa je eso ibukun a je eso isonidinla ati igoke ni oruko jesu be lo ma ri amen irugbe ni oro olorun yes awon ti e bo na ni awon ti o gbo now o ti n ba owo yen bo pe afurugbe ja lati fu irugbe awon kan bo se ba ona awon kan bo sori apata awon kan bo si ori iyanrin awon kan bo si ile rere awon kan bo saarin egun o ti so tele o wa je ka mo pe irugbe ti won fun yin o oro olorun ne ohun ti a le fi oro olorun we o na ni irugbe irugbe ni agbara pupo irugbe deni yi o ni awon ise ti o ma nse ne agoara o di pele irugbe ti o ba ku jade irugbe ni egun egun osusu o na ni irugbe osan ti amu o na ni irugbe
be si ni mango oni irugbin gbogbo awon eso ta nje patapata ni won ni irugbin awon irugbin kan be to ma ndun awon kan da be ko kan lenu awon kan koro irugbin na ni gbogbo e patapata ni won nikan ti won ma nse ahan kan na la fi nje enu kan na la fi nje ahan lo ma je ka damo pe ah eso eleyi odun eso eleyi okan eso eleyi okoro gbogbo e na de ni awa eyan je ikan wa to ma wa lenu to je pe akoyan lenu sibe sibe eniyan ma je kilo fa won ti mo pe oni kankan se pelu ago ara won irugbin ni oro to ba njade awon oro won yi o de gboro sisi agbara le se ri pe awon oro to ba njade lojojumo ko gboro ma jora tori pe ise ti o se ni ago ara wa ni aye wa o yato sira gbo mi ranse bi oluwa ti nbe ti emi re wa irugbe ogo tin benu aye re o ma ku jade amen o ma leso amen o ma leso amen o ma leso amen opolopo irugbe ni won ma ngbe ni oko irugbe na ma po a de ni ewe to po amo ati wa so eso e a wa le die kilo fa nitori pe ile to bo si o se pataki fun irugbe be awon eso kan wa to je pe nigbati mo wa lodo dadi wa a so fun pe irugbe eleyi o a o gboro gbe si ile olaraju tori pe ewe re yo ti poju ti ewe yen ba ti poju koni leso nigba kan mo lati try e pe nti dadi so yi emi o le gbagbo e try e mo de mu mo wa lo gbin kini mo gbin gba na won pe kini kan ni egun si awa yoba mo daada egun si ti a ma nje now how about gbe si ile to olaraju o ma ni ewe to po but ko wa to o se ki o jade so be na ni gbogbo awon oro to mo njade ni won ri iru ile wo lo bo si ni o kan aya eniyan o tun mo si se ti o se e ka si waju ma awon ti e ba ona ni awon ti o gbo now awon ti e ba ona ni awon to gbo oro olorun yes nigba na ni osu wa esu awa wa o si mo oro na kuro ni okan won oro ti n be lokan re o ti gbagbe ero lomi to ba n gboro olohun ko le ma sunkun o le ma sunkun to mi o ma jade loju e pere kilo de oro yen ti hit ye ni bi to lagbara awa kuro nbe awa ma ronu loro yen le kan na o ti gbagbe o ese to da gboro na to fi sunkun a to pada si inu ese yen a to da ese kan na kilo fa oro yen ti kuro ni okan e patapata beni satani lo lo mu kuro ni okan tori pe e ba ona lo bo si ni o kan aya re o ni ebugbe yes ki won ke ma ba gbagbo ki won ko ma ba gbagbo ki a ma se gba won la beni tori pe satani o fe ko ni igbala won kan be ti eti won ma ndi si oro olorun ko si n to le wi yo wa nkan to lodi si nkan to so yen a cheje enu won ma mu gan beni oro buruku de ma wa lenu won ko si n to le wi ko ne gba tori pe satani sa n fe ko segbe sugbon ti iwo ba n gbo mi loruko jesu o ni segbe amen eru ma n ba mi nigba ta ba n soro nipa egbe jesu wi pe o ni omo egbe ko le se ko mo so omo egbe lai lai ah kini e ma n ba mi leru pe oluwa mo je n segbe iwo to n gbo mi o ni segbe loruko amen loruko jesu o ni segbe amen yes awon ti ori apata ni awon awon kan be to wa bo si ori apata eh iyen le die yes nigba ti won gbo nigba kan gbo oro olorun won fi ayo gba oro na won fi ayo gba oro na awon won yi ko si ni gbogbo ko ni gbogbo won gbagbo fun sa die a wa nu won fun sa die nigba idanwo nigba ti problem ba ti de wa pada seyin iyen lo le ju o de common gan laarin awujo telomi ba wa ton gbadua ton ri yanu oni testimony kene oni testimony keji oni testimony keta oni testimony kene oni testimony karun na o wa di ojo kan o wa ni isoro kere kan o ti kuro be niyan o ti tun lo bo mi o ti tun sa lo kilode adabe polo olorun o gbadua mo kilode ti wo ti e ki ronu to olorun ti se fun o e to ti se seyin o ki ro nipa e gba mi gbogbo eniyan gbogbo agbara ti n gba oro olorun kuro nu e loruko jesu o ma dasan amen iru awon be ni keyin won pada wa ko sowo nibi to wa ko si awa ka won lara nitori pe intani tele won to bere si luse won to bere si luse awon testimony ti ni a to bere ti ma para seyin ki lo fa nitori wi pe oro to wa ni okan re ko ni gbongbo tori pe ko si ibi ti gbongbo fe gba yo
ori apata in lo bossi ni okan re. Yes. Awon ti o bossi ni egun ni awon. Awon to wa bossi nu egun laarin otanu. Yes. Nigba ti won gbo tan. Nigba tan gboro tan. Won lo. Won lo. Won si fi itoju. Ati oro. Yes. Ati iranlaye fun pa. Won ko si le so eso asogbo. Won le se so asogbo to ba ti wa nu Olorun. To wa nu aye a ko le papo bibeli wi pe aye nko ja lo ati ife ku fe inu re so aye ati oro Olorun otito to ye koro won o le papo lai lai won o le papo ika ya duro sibi kan ti ika o duro sibi kan o le si baba meji ranse kan so ko le si baba meji a fe okan a de ko ira miran e gbo mi mo gbe owo soke bi iwo ba gbagbo loni po palase gbogbo owo ja agbara tinti o kaakiri ti mi o bi igi tin be bi ewo tin be lori igi ni oni bo se nsoro bayi iru agbara ti igi be oya eda kejeje amen ni oruko Jesus oya eda kejeje amen o ba ri ewo tin be lori igi tategun ba fe sibi yo fe sibe to ba ti sohun a ti sibe to ba ti siwaju a ti sibe un le da duro loruko Jesus gbogogun to nti o soke to nti o sisale ti o je o stable loruko Jesus ogun yen ko pare amen yes sugba aha ti la rere ni awon aha ti won fi okan ti to ti rere gba oro na yes e to ba bo si ile rere iyen ni awon ti won fi otito ati ayo tan fi gba oro na yes won di mo sinsin won di mo sinsin won ti fi suru so eso won wa fi suru won a fi so eso aini suru ni o ke je ki opolopo ko le so eso eni kan se testimony oni daddy oni mo dupe ah o lo tin gbadura o ni opolopo eyan ti ro pe abadura ohun o gba o ni but won fi suru mama agbalagba ni won se testimony yen ninu church opolopo eyan na wa nbe ti won gbo testimony yen o ni ohun ti ni idojuko to de ni kan meta to bere ni owo Olorun for many years o ni sugbon o ni awon eyan so pe ko dogbo Olorun ni o ba un se Olorun ni o ba un se Olorun ni o ba un se adura to gba for many years nigba to Olorun ma down laarin osu meta nkan meteta Olorun de se kilo n fo Olorun pe Olorun ta n se iyanu mo ni sugbon o fi suru duro ti nje wole ni suru nje o le duro de Olorun nje o gba padura ma se ti e patapata kilo de to je pe okan re se sege sege e gbo mi bi wo ba gbagbo loni mo gbadura agbara to fi se ya se ati yori to sa se ye tawon eyan wa bere pe ba olo se se loruko Jesus oya gbagbara na amen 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 lori so pe oro re iye ne oro re igbala ne o je ko oro re le ma gbenu mi kini le se rere bi oro Olorun ba gbenu e ati dese gan ma le ti oro Olorun ba gbenu e ati siwahu ma le ti oro Olorun ba gbenu e kogun aye to mu o ma le tori pe agbara re yo so gba yi oka yo di omu yo ma to yo ma bo soro yo te ti ba igbagbo re de bi pe ki wo na ko ma ri owo Olorun loju ala abi ko ma gbo ohun re abi kan ma si oloju so te ti ba ise iranse debe so te ti ba adua debe ibolo ti gbadua ede enikan ni ki se gbogbo eyan Olorun le ba soro gbogbo eyan pata ni Olorun fe ba soro nje wo setan lati gbo ohun Olorun nje o setan lati ba irin ajo nje o setan lati wa pelu re o fe ba o soro be ni e gbo mi gbogbo eniyan bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro agbara ti dede atako laye re loruko Jesus ohun abawi amen oh my God ohun abawi amen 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 oro ye o itan be o yes ko si enikeni nigba ti o ba tan fitila tan nigba to ba tan fitila tan ti o fe owe lobo mole yes tabi ti o gbe ka be akete bi ko se ki o gbe ka re pa fitila o ri o pa fitila ni o gbe si to je pe yo wa je imole fun awon eniyan elomi ani ah ani mo gbadura ani sugbon mi o fe kan mo pe mo gbadura ki lo se o to fi nfi ara re pamo oke nla ni o be ni be li pe ilu ta tedo sori oke ko le farase ko ye ko fara pamo fadua
wo gbadura ni tawo yan ma pa dua lo gba ta dua re fi gba ki lo ni to n fara pamọ farahan ni waju olorun ko ri owo olorun ni otun be ni o gboro tiju jesu to ba tiju jesu o lewu die o tun ba di ojo won ni o le to ba ti oju lo na ma tiju e ah oro yen lagbara ju to ba lo tiju e ni jo idajo ti yo ti gbangba o dekun ti kedera bewo to ba tiju ejo na ta no wa foro lo awon to ni ko mo ri eyan gan ni igba na won wa ri o kedere tori pe to ba di ojo yen a o rira wa a o yo mara wa Jesu yo se alaga wa mi ojo na o gboro padanu e mi o gboro padanu e ah ele ni adura lati mo ngba pe ngba n ba se gbo wahala won yi adura laaro adura losan adura lale ikede oniruru isoji to isoji ah teyan ba wa se wahala itan to ba wa so orun nu ke wa ni tumo wahala tan se olorun nti o ba mu emi ati ranse to ngbo mi to baba mu aso lenu o so ko gba oru agba lowo wa amen ah agboro so lenu ah ile ile o ile ile o ile lorun nigba wo ni wo pese fun ile re o ile ile didan ile lorun ile nigba wo ni wo pese fun ile re o nigba wo ni wo pese fun ile re Jacob lo so be ninu we Genesis ori ogbon ese ogbon oni ni igbawo ni omi o pese fun ile mi o gboro so ile yen nu oro Olorun o gboro je ye biye ni aye re o gboro se pataki se irin ajo e gbo mi mo gbe oju soke mo soro bi wuli ni oruko Jesu te Nazareti gbongbo ese ninu aye re orun fatu loruko Jesu amen nigbati Jacob ri pe o ti pe lajo o ti pe lajo o de mo pe won reti won nile be na reti wa ni ile loke nlo soro yen jade e ba mi ka jade iwe Genesis ori ogbon ese ogbon ki lo wi die ni won sa ti ni ki n to di odo re Oluwa si bu si ni opolopo fun o yes lati igba ti mo ti de Genesis yi ayo nigba won ni emi o pese fun ile mi nigba won ni wa pese fun ile mi nigba o lo fe pese fun ile re Jesu ndo de o on wo bo se rin o wo bo se nse igbagbo re on wo o de reti in to fe mu bo o gboro mura ko gbadura loruko Jesu mo wi fun o wa sase yori loruko Jesu amen a ma gbadura fun agbara se yori ni asale agbara se yori bi iwo ba de gbagbo bi mo tin soro jade ni oruko Jesu aye ra netumo amen ise ra dide amen o re subu amen o ne kanse amen wa dura amen wa de se bi oba amen Jesu oluwa wa amen mo gbadura fun gbogbo ada to gba mi mama baba uncle sister loruko Jesu agbara jide oya ko gbe owo amen agbara to fi saseyori loruko Jesu oya ko gbe owo amen agbara ti omo re yo fi test waju ti oko re yo fi test waju loruko Jesu orun gbe wo yin amen o ti ri be amen pariwo oluwa gbe agbara wo mi agbara ti ma fi saseyori oluwa gbe wo mi so dadua oluwa Jesu oluwa Jesu oluwa Jesu amen mi mo bere mama baba mo fe ki abere pariwo olu egbe agbara wo mi agbara ti ma fi laluyo olu egbe wo mi so dadura olu Jesu olu Jesu olu Jesu eh mi mi mo olu se mi baba o agbara ti ma fi laluyo to mo fe fi se se jari agbara olu se mi baba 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 mi Agbara ti rugbin mi o fi dagba
gbogbo tu gbogbo ami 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 loruko Jesu Olorun to po ni ipa ati agbara oro ni Oluwa mo feran oro jade ise agbara de gboro sele ise te feran mi lati so oro jade ti eyin lati muse alabajo ti beli wi pe lainu re gbo emi o si kun Oluwa mo duro bi ranse re eni ti e ran si awon eniyan gbogbo eni ba gbagbo loruko Jesu te Nazareth ba mi bewo ibewo iyanu to ma change story ranse yi ti o finish subu ni ona na loruko Jesu oya gba ibewo iyanu amen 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 afi koro e ko gbo koro e ko nituma bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro gbogbo alagbara tin dide lati yu aye re lenu loruko Jesu orun ma kolu won amen loruko Jesu orun ma kolu won amen aye ra nituma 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 amen gbo yin te nsise omo lowo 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 eyin obi eyin te nsise omo lowo lowo eyin abiyamo te nsise omo lowo lowo esame loruko Jesu ogu omo re ma jade amen loju emi o ma jade Amen. O ma jade. Amen. O ma jade. Amen. O ma jade. Amen. Do adura. Amen. Yes, Oluwa wa. Amen. Eyin abiyamo e ma gbagbe ni ojo Wednesday. Iran la kan jade pe ka gbadura fun awon omo wa. Ota ma nfe gbianju lati so omo ologo di omo ologo. Eyin obi le ni gba. Ah! Awon obi ekuse. Ekuse omo e jere omo loruko Jesu amen gba ni ka gbadura fun awon omo wa photo won na la fi gbadura laaro Sunday je ki photo awon omo re ko wa lowo re koda ki photo ti e na wa nbe o lewo tori pe aimo ya awon omo ologo tawon na bimo abi ton ti bimo elomi omo ologo ni bo to ti dagba o ti wa sore tinu iwo gbagbo pelu mi toju photo re ati tawon omo ka jo pade ni aro Sunday loruko Jesu wa ri anugba amen yo de dara fun o amen mo be adura ati ibere ko number isile 0704178019 send the message sori ile 0808208888 loruko Jesu oro re adayo amen ko lo ma fi si olokan lati support the program yi wo ko number isile 3032670285 Agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu wa ri anugba amen gbe irugbin re ni waju Oluwa loruko Jesu o ma ni eso nla fun o amen awon irugbin re loruko mo no ma ni eso fun o amen wa de ri anugba amen to ba lo bi apere gbagbo Jesu ko ya si mimo amen olorun ko wonu e ko ya wonu e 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 si agbara sele wa ri yanu be ni yori abudaju lo so layo ojiji isegun Jesu Oluwa wa amen igbagbo ko so fe ni keji re pe emi gbagbo le ri ko Waka lost the seed of Christ, holding church.
Olorun Mustafa joko si be tun se. Inu ri ajo atadu 50 days fasting prayer. Apalase fun apostle SM Mustafa JP. Baba se bi o barodo dun ye. Ti 2021. Gbogbo alase yori eyin ni Jesu. Je pe o ye je lo gbadura. Lati ojo Sunday 17th January. The Sunday 21st March. Ti Jesu yo ti kaneli emi ase ti lori o. Agbara se yori na war of success. Ni akuri ri ajo we atadu 2021 yi. O rere gbogbo to so ro se fun o. Effective person. Iwa laye agbara Olorun to fun ninu aye apostle SM Mustafa Baba se bi o ba. Yo nda agbara igbedi de. Iserere ase yori abalu yo fun wa na. Gbogbo ojo Sunday. Ago mejo wuro ni se agbara ti ma bere. Agbara lati se bi o ba gbogbo ojo Wednesday. Bere la ago meso. Gbogbo e ninu ijo City of Christ go to church international. Lati ore meji. Obu junction. Abi airport road. Ese fun olokada. Mi church se bi o ba le lo. Laarin awe atadua 50 days. 2021 yi ni o. Ore wa wa gbadua. Iwo na ma se bi o ba.